Twitter.com. Nice. I think it was mo tún kí yín káàbọ̀ sórí ètò láàárọ̀ yìí o. Ètò yín ètò wa ìlera rẹ nílànà tewétegbò. Akin ọmọ Akin lèmi jẹ́ o. Akínyẹmí Àjàní ọmọ Akíntolú ọmọ wọn lóde òde òmu. Ẹ kú ilé làákàrà ilé o, ẹ̀rìn wá làákérò ọ̀nà. Ẹ kú kalẹ̀ làákàwọn tó wà nínú ilé. Ẹ káàárọ̀ o. Iléeṣẹ́ Jọ́láṣ online radio and television la tún wà láàárọ̀ yìí. A kalẹ̀ sí agbègbè Ẹlẹ́yẹlé nílùú Ìbàdàn. Lábẹ́ àkóso ọ̀gá wa pátápátá iléeṣẹ́ yìí, alàgbà Emmanuel Olúwaṣẹ̀san Jọláṣọ. Iléeṣẹ́ yìí ò ní bàjẹ́ o. Gbogbo ilé tẹ́ tí ń gbọ́ mi yìí ò ní dàrú. Ìgbóná ò ní wọlé yìí o. Ẹsẹ̀ gìrìgìrì bí ò ní wọ́ọ̀dẹ̀ yìí. Ẹ káàárọ̀. Láàárọ̀ òní, àlàfíbọ̀lá àtúnṣe bí ìtọ̀sẹ̀ tó lọ. Ìwòyí ọ̀sẹ̀ tó lọ là ń sọ̀rọ̀ nípa ewé kan tí máa ń hù ní ẹsẹẹsẹ ilé wa tá ń gbé. Kìí ṣàwọn àdúgbò tí wọ́n ti fi gbogbo rẹ̀ kọ́lé tán o. Ibi tí gbó bá wà ewé tí mò ń sọ ìpàdé. Yorùbá mọ̀ pé ní ewé apàṣà. Ewé yìí náà òun náà là ń pè ní miesú. Ewé yìí kan náà là ń pè ní rẹ́rìn kòmí. Ewé tí mo sọ̀rọ̀ rẹ̀ lọ́sẹ̀ tó lọ yìí. Mo yànnàná àwọn nǹkan kan tá a máa fi ewé yìí tọ́jú. Ṣùgbọ́n àsọtán a fi yòókù di òní. Ẹ gbọ́ wìrìwìrì lónìí. Irú àwọn nǹkan wo là á máa fi ewé yìí tọ́jú? Bó o la ṣe máa lò gan-an? Bó o la ṣe máa kó pọ̀? Kí la máa fi kún tá a fi máa tọ́jú oríṣiríṣi àìsàn? Gẹ́gẹ́ bí mo ṣe sọ lọ́sẹ̀ tó lọ, ewé tí mò ń sọ yìí, a máa fi wẹ egbò. A máa fi wẹ egbò àdáàjìnà. A máa fi tọ́jú ọgbẹ́ inú. Kódà téèyàn bá ń lálàkàlà tàbí ó ní ìbálòpọ̀ ojú oorun, a máa lo ewé yìí, ó ní bá a ṣe máa lò ní. Kódà tí èèyàn bá tún lu mágùn, ẹ̀rọ mágùn tó léwé tà ń sọ yìí. Àìkúkú rìn kò rí ọmọ mi. Ìní kó o ti sọ pé ọmọ ògùn mágùn kọ́ lọ ọmọ kiri ilé ìyàwó ntọ́ bá bọ̀ wọ́n kú ọkọ lọ́hùn. Ṣùgbọ́n àwọn Yorùbá wọ́n fi ìdí ẹ̀ múlẹ̀ wípé ewé yìí àti àwọn nǹkan kan tá a bá papọ̀ ojúlówó ẹ̀rọ mágùn ni tí ò sì ní ká lọ kábọ̀ kan nú. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ a máa fi ewé yìí a máa fi tọ́jú àwọn téjò àbákèéké àbí nǹkan olóró bá bùjẹ. Ewé yìí kan náà ni o. Ẹ̀rí a tún máa fi ewé yìí wo ikọ́. Ikọ́ a máa fi ewé yìí wò. Ṣùgbọ́n gbogbo tá à ń sọ yìí náà ó lẹ́tọ̀ọ́ pé kó kọ́kọ́ lọ ilé ìwòsàn o kó o mọ pàtó nǹkan tí ń ṣe ọ́. Orí tó bá mọ pàtó nǹkan tí ń ṣe ọ́, ó ti rọrùn láti já ewé àtegbò tá a fi tọ́jú rẹ̀. Ṣùgbọ́n tá a bá ní èyí tá a bá ń ṣe yìí jẹ òyì ọ̀jẹ irú àsìkò òun lọ́mọ dàbí ẹni téèyàn ń fẹ̀mí ẹ̀ takáàtì lásán. Àbẹ́ ẹ̀gbọ́n tá à ń sọ bí ìgbà téèyàn ń fẹ̀mí rẹ̀ ṣeré ni. Tọ́ bẹ́tò ṣe ń lọ bá a bá ṣe ń bá ètò bọ̀ á yànnàná bó o la ṣe máa lo ewé yìí fún gbogbo ń tá a sọ yìí. Ṣùgbọ́n bá a bá ṣe ń lọ náà torí àǹfààní àwọn onífírìnfíntìn a máa fìbò díẹ̀díẹ̀ lu. Kì í ṣe torí àwa nìkan tá a wà nílẹ̀ Yorùbá la fi ń ṣètò yìí. Àwọn èèyàn wa ń bẹ nílẹ̀ Ìgbò, wọ́n ń bẹ nílẹ̀ Haúsá, wọ́n ń bẹ lókè òkun. Kí gbogbo wọn náà kí gbogbo wa ó lè jọ jàǹfààní tá à ń sọ yìí. Torí ẹ̀ láṣẹ mọ̀ ṣe lálàfíbọ̀. Ẹ mọ̀ bá mi bọ̀. Good morning and welcome. My name is Akinyemi Àjàní Akintolu. I am your presenter on the program, Your Health, the Herbal Way. Last week we discussed about a particular weed, so to say,
put that weed in quotes. Europeans call it the billy goat weed. The billy goat weed. Now, you see this billy goat weed, the botanical name for it is Agerantum conizoides. Agerantum conizoides. Those in the botany sector and the biology students as well as agricultural students will understand what I'm trying to say. Now, this weed grows commonly around us. They are weeds. They are things ordinarily that you will want to cut away. But these things, these weeds, have magnificent uses, and they are very, very useful in maintaining good health and in treating certain conditions. What kind of conditions can we use these plants to treat? We can use it to treat ulcer. Yes, you heard me right. Ulcer, whatever kind of ulcer, we can use this plant to treat it. We can use this plant to treat cough. We can use this plant to dress wounds and treat wounds as well. Those that are having heart-related issues, especially those that have tendencies of having heart attacks, they will find this plant very, very useful. It is extremely useful. Once you use it as we say you should use it. Apart from this, there are also spiritual ways by which we can use this plant. It is not voodoo. It is not magic. It is the knowledge given to our forefathers by God. When people start having bad dreams, when they start having sexual intercourse during their sleeps, when they start seeing spirits in their sleep, these plants will definitely come in handy. How are we going to combine it? With what do we combine it? How do we combine it? These and more are the things we are going to be teaching ourselves on the program today. Once again, my name is Akinyemi Pius Akintolu. You can find me on Facebook. I also have a page on Facebook, Mr. Herbs. You can use the hashtags, but you have to spell it completely. M-I-S-T-E-R-H-E-R-B-S. Mr. Herbs. You can find me on Facebook. Now, let us get into the program proper. Let us get into the program proper. Like I said, the plant we are dealing with is the billy goat weed. Billy goat weed. Scientists call it Agerantum conizoides. Now, what are the health benefits? What are the sicknesses or ailments that we can use this plant to treat? Now, whatever I tell you on this program, believe it or not, I have tried it personally. I have used it on myself. I have used it for clients. You see, when I was young, I was very stubborn and I was very playful. So I have a lot of wounds all over my body. These plants and one other plants were what I normally use. So before I get home, it will almost look as if the wound does not even exist. But because it would have dried up. I'm talking about the billy goat weed. Now, how do we combine it? Sometimes, when you want to use it to treat a cough, you can just get these leaves, wash it very well. Cleanliness is next to godliness. You don't want to treat a problem and end up creating another problem. That is why it is absolutely necessary that whatever you are going to use, whatever herbs you are going to use, it is important for you to wash it thoroughly, because you are going to be putting it into your mouth and it's going to be going into your body. So you have to be careful about what you put into your body. That's why you need to get the leaves and wash it thoroughly first. Once you have washed it thoroughly, you add some water and then squeeze the fresh leaves. I'm not talking about the dry leaves. You squeeze the fresh leaves.
When you squeeze the fresh leaves, you can now add palm kernel oil. Some people call it black oil, not the black oil that they use in petrochemicals. If you go to the medicine seller in your market, ask for black oil. It is also called adieyan in Yoruba. Once you get adieyan, just add it to the solution. As a matter of fact, the way I used it the first time, I got as much quantity of the leaves as possible. I squeezed it without adding water, and then added palm oil as well as palm kernel oil. I mixed everything together and I gave the person 3 spoonfuls. By the time we used it for 3 days, the cough was completely gone. And while treating that, once you have put that palm kernel oil and you ingest it, even if you have ulcer, mark my words, even if you have ulcer, it will disappear with time. By the time you finish treating your cough, you would have dealt with the ulcer as well. And that is the magic of the plant we are talking about. Also, we can use this plant to treat heart problems. How do we do this? Almost the same way, but the dosage is different. Now you squeeze these leaves. Once you are able to squeeze these leaves without adding water, please, without adding water, then you squeeze out the water. You can throw away the chaff. Once you squeeze out the juice, all you need to do is add that juice to almost the same quantity of palm kernel oil. Once you do that, you just need to take 6 tablespoons of the solution. Once you do that, you will start observing a change in the way your heart is pumping. You will observe a change in your BP. You also observe a change in your heartbeat rate. If you have been having pains in your heart region or any part of your chest or your back, you discover that this pain will start disappearing with time. That is the magic of the billy goat weed. Ẹ má bínú ẹ̀yin èèyàn wá lé. Torí àwọn òǹfìrìnfìntìn la ṣe ní ká fi ṣe ní àlàfíbọ̀ díẹ̀. Ẹ rí ewé tí mò ń sọ, ewé rẹ́rìn KOMI. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí imí eṣú, ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí ewé apàṣà. Ẹ rí ewé apàṣà yìí, gẹ́gẹ́ bí mo ṣe sọ lọ́sẹ̀ tó lọ, a máa fi tọ́jú ikọ́. Bó la ṣe fi tọ́jú ikọ́? Tá a bá ti mú ewé ń tọ́pọ̀ díẹ̀, tá a bá ti ṣànú dáadáa, a wá gbó. Ńgbà bá gbó, a fún omi ara rẹ̀ jáde. Ńgbà tá a bá fún omi ara rẹ̀ ń jáde, la wá fi epo pupa kún. Tá a bá ti fi epo pupa kún, a wá pò pọ̀ dáadáa, síbí 2 sí 3 ni. Ṣùgbọ́n tó bá ṣọmọdé o, síbí 1 àtààbọ̀ ti tó fọ́mọ èké. Ńgbà tá a bá fi lò láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, tá a bá lò bí ọjọ́ 3, ikọ́ yìí yóò ti kẹ́rù rẹ̀, yóò ti gbà bí ó ti wà lọ. Bá a ṣe lò fún kọ́nù. Tó wá rí tó bá ṣe ẹni tó ní ọgbẹ́ ẹnu ni, tá a bá ti mú ewé yìí kan náà, tá a gbó bá a ṣe ní agbóhùn, ẹ má gbàgbé o, a fọ ewé inú o. Nítorí wípé n tá fẹ́ jẹ sẹ́nu ó ṣe pàtàkì ká ní ìmọ́tótó pẹ̀lú rẹ̀. La fi ń tẹnu mọ́ pé tẹ́ ẹ bá ti já ewé lóko tàbí nínú igbó, ẹ ṣànú dáadáa. Kí ni ìdí pàtàkì tá a fi nílò láti fọ̀nù dáadáa? Oríṣiríṣi atẹ́gùn, oríṣiríṣi ìdọ̀tí látẹ́gùn ń gbé, a máa gbé sára ewé yìí. Iyẹ̀pẹ̀ a máa wà lára rẹ̀ ńgbà míì, kòkòrò a máa wà lára rẹ̀ ńgbà míì, kòkòrò míì a máa yé sára ewé ńgbà míì.
ń ló fi ṣe pàtàkì. Kódà èmi a tún máa ń sọ fáwọn èèyàn tèmi pé n tí n bá ti kọ ò tó o bá ti fẹ́ ṣe ńgbà o bá já ewé nǹkan tó o bá ti kó sómi tó o fọ̀ nù dáadáa tó o da omi nù tó wá tún kó sómi míì fi iyọ̀ díẹ̀ rọra fi fọ́n omi hù tó o bá fi iyọ̀ díẹ̀ fọ́n omi hù jẹ́ kó rẹ̀ díẹ̀. Ńgbà tó bá ti rẹ̀ díẹ̀ kòkòrò ara ewé ngan yóò ti kú. Àwọn ẹyin kòkòrò tó ṣeé ṣe kó wà lára ewé yóò ti kú. Lábàá ṣẹ̀ṣẹ̀ wàá mú ewé á wà á tún sànù lẹ́ẹ̀kan sí i. Tá a bá ti tún sànù lẹ́ẹ̀kan sí i láwà á kó ewé á wà á gbó dáadáa. Tá a bá ti wá gbó dáadáa á wà á fún omi rẹ̀ síbì kan. Ó rí sakiti tó kù ẹ kò dà gbó kò wúlò. Tí a bá ti wá fún omi tá a fún bẹ̀ ń tán á wà á wá díẹ̀ yan díẹ̀ tó ṣe déédéé omi tá a rí jáde nínú ewé tá a fún. Tá a bá ti wá mú àdíẹ̀ yẹn tá a bá ti dàpọ̀ mọ́ra wọn á jí pọ̀ dáadáa ẹ fi ilẹ̀ fún bíi wákàtí 5. Tó bá ti pé bíi wákàtí 5 gbogbo èròjà ń ti lúpọ̀ mọ́ra wọn ẹ jẹ́ kó nítọ̀ wọ́n mọ̀ mu síbí 2 láàárọ̀ nínú òfìfo ni o. Tó bá tún dalẹ̀ kó ti jẹun bí aago 6 sí 6:30 kó ti jẹun alẹ́. Ẹ̀rí tó bá ti wá di bí aago 8 kó tún lò síbí 2. Nígbà tí ó bá fi ṣe láàrin iye ọjọ́ díẹ̀ òun náà mọ̀ nínú ara rẹ̀ pé àlàáfíà ti dé bágọ̀ ara. Ṣé ẹ mọ̀ pé bàbá tiẹ̀ ń parọ́ táwọn èèyàn bá lò táwọn kan rò pa ń parọ́ ni táwọn kan bá lò torí bá a ṣe ní òrì ṣé ẹ mọ̀ kó ti fi ìdí òótọ́ múlẹ̀ nù. Ẹ̀yin ẹ ṣe bólóògùn ṣe pé tẹ́ ẹ bá ti ṣàbólóògùn ti pé yóò rí bó ṣe yẹ ó rí. Ìwé ńlá gbó a fún omi rẹ̀ ńlá fàdí ẹ̀yàn kún tá a bá fẹ́ tọ́jú ọgbẹ́ ẹnu. Ẹ rí omi rẹ̀ tá a fún náà ńlá fẹ́ pupa kún tá a bá fẹ́ tọ́jú ikọ́. Wá rí fáwọn tó bá ní àrùn ọkàn ewé yìí náà tá a gbóhùn ńgbà tá a fún omi rẹ̀ náà tá a fàdí ẹ̀yàn kún lẹ́ni ọlárùn ọkàn ọmọ mu síbí 6 láàárọ̀ sínú òfìfo ni o. Nígbà tó bá fi mu síbí 6 láàárọ̀ sínú òfìfo kó tó lò míì ó tún dàárọ̀ ọjọ́ kejì. Tó bá tún ti lò láàárọ̀ ọjọ́ kejì tó bá tún dàárọ̀ ọjọ́ kẹta ìjì ó lò. Bí bá ṣe ń lò ẹjọ́ ọmọ ṣàyẹ̀wò ara rẹ̀. Èbó ti sáyé dẹ̀rọ gbogbo tá a fi máa ń ṣe tẹ́ẹ̀sì wọ́n ti ṣe tó yẹ pé òun kálukú ló lè ní tiẹ̀ kò sì wọ́n. Tó o bá ti mú bó o ṣe ń lòògùn ní kó o mọ tẹ́ẹ̀sì bó o ṣe ń mí àti bí ẹ̀jẹ̀ ṣe ń lọ ní ara rẹ̀. Níta ẹ̀ máa ń pè ní blood pressure ó tẹ́ẹ̀sì blood pressure rẹ̀ ó tẹ́ẹ̀sì bó o ṣe ń mí. Tó o bá ti ń tẹ́ẹ̀sì ẹ̀ báyìí ìwọ náà ó sì tún máa rí i pé àwọn ìnira tí máa ń wáyé lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí ó dàbí ìgbà tí wọ́n sọ ní nǹkan láyà gbìn tó mú àyàdá ní báyìí ó rí i pé gbogbo òníra ó bẹ̀rẹ̀ sí fara rẹ̀ lẹ̀ làlàáfíà bá dé. Ẹ̀ tún wá rí o ṣe rí tí obìnrin tí bá ń lálàá pé òun ń lájọṣepọ̀ lójú oorun àtúmọ̀ ń lo ewé yìí. Ṣe rí tá a bá ti mú ewé yìí ńlá gbó tá a bá ti gbó tàbí ẹ wulẹ̀ kó fún obìnrin ẹni kó fọwọ́ ara rẹ̀ gbó ńgbọ̀ bá ti gbó ẹjọ́ ọmọ fi ra inú rẹ̀ tó bá ti fi ń ra inú déédéé gbogbo ẹ̀mí kẹ́mi ń èé fojú kó òórùn ewé tá à ń sọ yìí tó bá ti fi ń ra déédéé ẹ̀mí kẹ́mi tí wàá ń bá alájọṣepọ̀ lójú oorun yóò wá bí gbà làlàáfíà bá dé. Tó bá wá ṣe pé èèyàn máa ń lálàkàlà ni ẹni kírú onítọ̀hún ọmọ gbo ewé tó bá ti gbó tán kó fi iyọ̀ bíntín sí tó bá fi iyọ̀ bíntín sí kó pò papọ̀ dáadáa kó wá ṣàdúrà ní tí mo fẹ́ láyé mi Ọlọ́run bá ń fẹ́ o kìí ṣe pé ní tí mo fẹ́ nìkan o yọ́ yànnàná tó fẹ́ yọ́ yànnàná tí ò fẹ́ ńgbọ̀ bá ṣàlàyé pé ní tí mo fẹ́ nìyí o Ọlọ́run bá ń fẹ́ o
èyí tí n ò fẹ́ nìyí o ńgbọ́ bá yàn nàna rẹ̀ tán Ọlọ́run bá ń lè jìnnà sí mi ní ọ̀bá mọ́ ọmú. Kódà ó tún lè mú ewé ń tó bá gbo iná tó bá gbó sínú omi tó pọ̀ tó sẹ́ ewé ń dànù yóò tún fomi náà yóò tún fi máa wẹ̀. ní nǹkan burúkú tí ń bẹ lára rẹ̀ ọba máa kó díẹ̀díẹ̀. ẹ rí àwọn bàbá wa gbọ̀n. Kódà tí wọ́n bá tún wá wò pé nǹkan ò tún lọ déédéé dáadáa fún yàn ó tún ní bá a ṣe máa lo òdòdó ewé tá à ń sọ yìí. Ẹlòmíì nígbà wọ́n bá mú òdòdó òun wọ́n wà lọ́nà mẹ́rìndínlógún. Nígbà wọ́n bá wà lọ́nà mẹ́rìndínlógún wọ́n wà á tẹ̀bà wọn bá díẹ̀. Nígbà wọ́n bá tẹ̀bà wọn bá díẹ̀ wọ́n wà á mọ bu òkèlè ríbítírítírítà wọ́n mọ fi òdòdó kọ̀ọ̀kan sínú ẹ̀bà wọn ó tò kalẹ̀ báyìí. Nígbà wọ́n bá tò kalẹ̀ tán wọ́n wà á ṣàdúrà sí Ọlọ́run iṣẹ́ kékeré owó ńlá mo fẹ́ o jẹ́ kọ́nà ọ̀la fún mi o. Àwọn tí wọ́n nífẹ̀ẹ́ mi tí wọn ò rí náà rí mi tẹ́lẹ̀ jẹ́ wọn ó rí náà rí mi o. Gbogbo ibi tí n bá ti ń déjé mi náà mọ bá láàánú pàdé ni wọ́n bá ṣàdúrà sí. Wọ́n ó sì rọra mọ mú ẹ̀bà wọn mọ̀ sọ ẹnu kọ̀ọ̀kan lọ́ba parí. Méjì mẹ́ta lògùn. Ògùn tí ó bá jẹ́ ewé ẹ̀ lókù kan o rí tó bá ń ṣe tí mo sọ ìdédé ara ó bẹ̀rẹ̀ sí í tu onítọ̀hún. Gbogbo kò sí kò tó kọ̀ka gbogbo ọba ara máa fàyè rẹ̀ lẹ̀. Gbogbo tàǹkà àwọ̀ tí ń forí kọ́ káàkiri gbogbo rẹ̀ ọba máa fàyè rẹ̀ lẹ̀. Làlàáfíà bàdé ọjẹ́ ẹ̀gún tí mo mú wá lónìí. Ẹ wò ó ẹjẹ́ àṣebúlóògùn ṣe sọ pé ká ṣe kó lè bá a rí bó ti rí. Tó bá tún dọ̀sẹ̀ tó ń bọ̀ yín tún mú ewé kan wá fún yín. Àrà ọ̀tọ̀ tún ni o. Ẹ rí ewé yìí lásán gan. Ọwọ́ pé nírún yàn tó o bá já ewé tí mò ń sọ yìí tó o bá jẹ ọmúnú rẹ ní o tó o bá jẹ nínú rírun bá lọ. Ẹ fẹ́ mi wí ọ̀hún ẹ já pàdé lọ́sẹ̀ tí ń bọ̀. Akínyẹmí lèmi jẹ́ o Akínyẹmí Àjàní ọmọ wọn lóde nílùú òde òun. Iléeṣẹ́ Jọláṣ online radio and television la wà. A kalẹ̀ sí agbègbè Ẹlẹ́yẹlé nígboro ìlú Ìbàdàn lábẹ́ alákòóso àtọ̀gá iléeṣẹ́ yìí alàgbà Emmanuel Olúwaṣẹ̀sanjọ́lá Oṣó. Iléeṣẹ́ yìí ò ní bàjẹ́ o ọ̀dẹ̀ tẹ́tí ń bọ́ mi yóò ní gbóná o ẹ ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo bí ẹ bá dé lónìí Ọlọ́run ọmọ fààyè gbà yín ń bẹ̀. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe wá lọ lónìí o òkun ekùn kádìyẹ ọmọdé bíi àbá rẹ̀. Gbogbo bí ẹ bá lọ lónìí ilé kókó ń tagbé ẹ padà délé láyọ̀. Ibi ò ní ṣẹlẹ̀ sí yín kò ní ṣẹlẹ̀ sí mi. Gbogbo àwa tá a wà nílé iṣẹ́ yìí à ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ẹ pàdé mi lọ́sẹ̀ tó ń bọ̀. A tún gbádùn ara wa jù báyìí lọ. Ẹ kú kalẹ̀.